Oluwa lo gbọn. Chief of the Mother of the Seer Kingdom. Agbewa. To. O se play man. Edakun ki la won yin wa se ni bibi. Aba wa na se ri won niyan o. Ara won tan le tan sa lati boya oyo abi ke bi nkan kan. Awon na sa kiri o. Won si de se tan ke si wa le ni niyan. Ti wa na o de gba. Ati ya de ti pe ka bi ese lese office e. Baba ti ni ka da won pada won gbodo ja ma malu pada ka le lese e o. Kan pada bayi ni. Tan ba di fe wahala. Eh edakun kini dani loju npe ni to ba ti e fi won le kan mo lo won tun ni wona alumo kan re pada si bibi. Kansa ti kuro lese e ilu to ba gba won ni o ilu to ba gba won tan pe kan duro si ilu awon awon na le fara ma ma wa o ko si n to jo lese e se e kan fi won le kan mo lo lofe lufo ba na ni abi e fi won jofin kan mo le pada wa rubi mo la ma ti e ni le pada de rubi to tori bi fi won jofin ti daju awa ta wa nbi na ogo ai si somode to won le lo lasan baun o ti mo ti ni ma fo taya moto to gbe won wa tan ba load e pada se e di fi to awon agbofinro leti ati pe won ati gba awon agbofinro n to ti wa nsele nisin koja agbofinro be pa agbofinro agbofinro wa mo ya agbofinro ti o ni wa won ni wa so awa fun ra wa agbofinro ara wa bayi ka da won pada sile ni kan pada sibi tan ti nbo a fe ri won Hello.